Glory be to God in the highest. Today is another our children anniversary. Gbogbo ẹnikẹ́ni tó bá ní orí ọ̀fẹ́ láti gbọ́ mi bí abiyamọ, ẹ gbọ́ gbólóhùn àdúrà tó fẹ́ ti ẹnu mi jáde. Gbólóhùn àkọ́kọ́ ni wípé lábẹ́ agbára tí ọ̀run sinmi lé gbogbo abiyamọ tó gbóhùn mi tó ń ṣàmì lórúkọ Jésù ti Nazareti, oúnjẹ ọmọ ò ní bá ẹ nínú sàréè. As we are celebrating our children today, I decree as a prophet of the Most High God, according to the word of God, Bíbélì wípé ẹni kékeré kan yóò di alágbára, ẹni kékeré kan yóò sì di ẹgbẹgbẹ̀rún ní orílẹ̀-èdè. Mo pàṣẹ àwọn ọmọ tó tinú ẹ jáde, wọn yóò máa wí orílẹ̀-èdè púpọ̀. Ìyẹn ní kọ́kọ́ lábẹ́ bó ti ń kórí. Ohun gbogbo tó ti ṣe wàhálà lé lórí ọmọ wàá jèrè ẹ. Àwọn ọmọ náà wọn ò ní kú mọ́ wa lórí. Mo kí gbogbo Celestial ní àpapọ̀ wípé a kú àjọ̀dún àwọn èso. Nígbà tí ayé bá ń jẹ ayé, àwọn ọmọ wa wọn yóò ṣe rere. Ọjọ́ ọ̀la ni wọ́n jẹ́, wọn ò ní mú wa sunkún, wọn pa wá lẹ́rìn. God bless.